aṣíwájú alárògún ni ẹ pè é. Ààrẹ Kẹ́hìndé Òṣùọ̀lálé ọba fèdèyangàn náà nù. Bí n bá rántí ikú, ominú á kọ mí, ẹ̀rù á bà mí jẹ̀jẹ̀jẹ̀jẹ̀. Ikú tí ò mẹ́nìkan là ipa, ikú tí ń polówó, tí ń pa tálíkà, tí ń pọlọ́rọ̀ tó ń tọrọ rẹ̀ tó ní. Ikú ọ̀hún ò mẹ́nìkan là dá sí, kò mẹ́nìkan là yè. Ikú pabiri abiri kú o. Ikú pabiri abiri rọ̀run alákejì. Ikú pàkọ̀kọ̀ lọ́jọ́ sí omi àkọ́kọ́ dànù o. Ikú pa kẹ́tẹ́kẹ́tẹ́ yìí sópin. Ikú tó pa bàbá wa Múrítàlá Àkànó Òdùọlá lọ́dún tó kọjá náà ló tó gbé wa wá. Wíwá tá a wá lọ́jọ́ tòní, àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ní Ọ̀kàndèjì. Bá mi tó ṣe bẹ́ẹ̀ tí ò bá wa gbélé ayé mọ́, ọdún kan ti pé náà nìyẹn. Bá mi Ọ̀kàndèjì arógundádé ẹlẹ́bùúbọn bàbá rere fọ̀dì bàbá kẹ̀. Ọmọ èèbò dàlújà, ọmọ jálùkan jà lóògùn, ọmọ apàtàn fọwọ́ lọ́rọ̀, bàbá nílé bàbá lóko. Ibi ó bá wà bá mi lẹ́rẹ̀ o. Bàbá nìyín, atófiṣẹ́ ogun rán, àgùntà sọ́lò ọkùnrin ogun. Bàbá olóríire tó bímọ olóríire tó pọ̀ jàǹtìrẹrẹ. Àkàkà làwọn ọmọ tó ti kun. Bá mi iwájú tẹ́ ẹ kọjú sí dáa, ẹ̀yìn tẹ́ ẹ fi sílẹ̀ ò bàjẹ́ la ṣe ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Apèyí ṣèrántí ọdún kan ni. Bẹ́ẹ̀ ni ọdún kan ti pé náà nìyẹn. Tẹ́ káyé ẹsẹ̀ yìí kó dìgbà ó ṣe, gbogbo ẹbí ló rán ni sí mi. Wọ́n ní ọba fèdèyangàn ó ti pọ́dún kan tí bàbá jáde láyé. Ẹ kí wọn, ẹ kí wọn, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àgbàgbé wọn lénìí lánàá títí ọjọ́ ayé gbogbo. Àwa ń ṣàdúrà fún yín k'Ódùmarè ṣebí tẹ́ wà yẹn níbi ìsinmi ayérayé, kó ṣekú yín níbi ìsinmi o. Ẹ̀yin náà ẹ ti àdápadà àdúrà àti wa pé ọba tó ní wa kó fi ilé ayé yìí dẹ̀ wá lọ́rùn, kó jẹ́ ká gbélé ayé tiwa pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ìdẹ̀kùn àti ìdẹ̀ra ni. Bá mi o, títí láé la ó máa ṣèrántí yín o. Ẹ máa gbọ́run sọ̀run rere. Gbogbo ọmọ pátá ló ń fi eléyìí ṣèrántí ọdún kan yín o. Lórúkọ ẹbí, ará, ọ̀rẹ́ àtojúlùmọ̀.